níṣẹ́ ẹ ti ṣetán o. àti ṣetán. mo níṣẹ́ ẹ ti ṣetán o. àti ṣetán. bẹ́ẹ̀ bá ṣetán ẹ máa jẹ́ mi ní kòṣẹ́ a. àṣẹ ni bó ṣe fẹ́. b. bánigbẹ́rù kojú má ti ní. d. dókítà iyebíye. a. èmi ni tí ń jẹ́ èmi ni. ẹlẹ́bùrú ìkẹ́. f. fún gbò tí kò lábàwọ́n. g. gíga tó ga jọ ayé lọ ni. b. gbàmùgbàmù. h. hẹrìmọ̀ hẹrìmọ̀. i. ìmọ́lẹ̀ torí gbogbo ayé jù náà nẹ́pà lọ. g. jagunjagun ayé tí kò ṣe é mú. k. ìjọ aláṣẹ kò ṣe é farawé. l. dájúdájú lójú ojú bá ń pọ̀ ni. m. múnímúní tí ò ṣe é mú. n. inú ọlá ọ̀rọ̀ òtún ṣọlá. o. olórí àìràn. ọ̀rọ̀ ọmọdéṣẹ́ fàyàtì. p. panupanu tí ò ṣe é fi lẹ́jọ́. b. ìran tó mọ gbogbo ohun tó wà lókùnkùn. c. eré Olódùmarè fún ẹni bí ò ṣe é sọ. ṣ. ṣòwò bó fẹ́ kó ṣe é fi lẹ́jọ́. t. tóbi Olódùmarè ọba òwò. ìwà kò dá mi ẹ mọ̀ sọ ní kọlù bẹ̀bí èdè Ìjẹ̀ṣà. wí. wúrà tí kò lẹ́gbẹ́ Olódùmarè ọba yìí. yí. ìyàn fàǹdà mi ó ṣẹ̀yìn Olódùmarè ọba òwò.